Ọ̀jájá ọ̀já mọ́láyà bí ẹrù. Ó kú oríire. Ọ̀ọ̀ni ìrìṣà ti Ilé Ifẹ̀. Ó kú oríire. Ọba Adéyẹyè Enitan Ogunwusi. Ó kú oríire. Gbogbo ọba ilẹ̀ Oòduà ló ń kí ọ. Ó kú oríire. Ìbà ooo, ìbà f'Ẹlẹ́dùmarè ọba àwọn ọba, ọba lórí ayé gbogbo. Mojúbà ọba aládé ayé, ọba onírìṣà, Ọ̀jájá kejì. Mo ní ẹ mọ̀mọ́ bínú torí mo pè yín lórúkọ, torí orúkọ làápọ̀ba ládéládé. Bàámi Ọ̀jájá àrólé Odùduwà. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bàbá rẹ́rìn ká apá rẹ́rìn. Àbúrò tẹ́ni olúfẹ́ ní ńlá kún, ọba ló ní ṣẹ́ṣẹ́ fún. Adé orí rẹ̀ olóye, adé ńláńlá ládé bàbá tó bí yín lọ́mọ. A kì í bínú orí káwọ̀ bàtà forí, a kì í bínú ẹsẹ̀ ká dé fìlà fún. Kábíyèsí Ọọ̀ni ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnitan Ọ̀jájá kejì, kádé pẹ́ lórí òkì bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Àbúrò tẹ́ni ọmọ olúfẹ́ òye, ọmọ olúfẹ́ àbúrè. Balùfọ̀n adé ará Ìlàwẹ̀, ọmọ òòṣà kan tí ń bẹ ní pẹ̀kú òpópó ilé, tí ṣẹ́ṣẹ́ fún rẹ̀ ń wọ̀lẹ̀ gẹ́rẹ́gẹ́. Ohun mẹ́sàn-án ló ń bẹ nífẹ̀ tó bu ìfọ́ọ̀ni. Aṣọ funfun nigínigín ó bu ìfọ́ọ̀ni. Ìkúnlẹ̀ ramúramù ó bu ìfọ́ọ̀ni. Ṣẹ́ṣẹ́ fún bu ìfọ́ọ̀ni. Èèpà òrìṣà ó bu ìfọ́ọ̀ni. Ìyanrúgúdú ó bu ìfọ́ọ̀ni. Àjà ó bu ìfọ́ọ̀ni. Ìlàrí bu ìfọ́ọ̀ni. Obì ìfin obì ipa ó bu ìfọ́ọ̀ni. Adìyẹ funfun gàgàrà ó bu ìfọ́ọ̀ni. Ìgbà tó níjọba ìrọ̀rùn dé bá wa nílẹ̀ Oòduà. Láti ìgbà tó níjọba eku ti ké bí eku, ẹyẹ ti ké bí ẹyẹ. Ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Àánú àti oore ọ̀fẹ́ tó fi kó wa jẹ nílẹ̀ Oòduà. Kò ní bàjẹ́ lórí rẹ̀, kò ní dàrú lórí rẹ̀ o. Kábíyèsí ọba Adéyẹyè Ọ̀jájá fìdípọ̀ tẹ mọ́lẹ̀. Ọọ̀ni òtítì kílẹ̀ mi ẹ̀rù jẹjẹ ní gbogbo ilẹ̀ kílẹ̀. Àwọ̀ lumi tìtì jìngbìnjìngbìn bí àtẹ ìlẹ̀kẹ̀. Olórí aládé gbogbo ẹ̀bùn níyà òrìṣà. Ìbọn ló ń jẹ́ ọmọ àgbọ̀nyún, ará àgbọ̀n ní ṣẹ́gi. Àrè tó ti lé ọ̀rọ̀ lúwá, ọmọ òjẹ́ balẹ̀, ó dún kéréke. Ọ̀pá balẹ̀, omi wọ́ọ́rọ́wọ́ bí agogo. Ọ̀rọ̀ lú mo níyọ̀ nílé, mo jàtẹ, mo lépo nílé, mo jẹ láni funfun, mo gbọ́ kìnjì ńlé, mo gbọ́ kìnjì òde, mo mẹ́gbà lọ́wọ́, mo ní wọ́n lọ rèé wòran. Ọmọ kémi sanwó àdì, kí wọ́n sanwó àdì, ta ni yóò sanwó àdì tí ò ní ṣojú rètérètè. Èmi olórin Ajíbọ́bà rẹ̀ Déjì Àkúrẹ́ ní tilé tóko, aya Ọ̀dúndún Asódédẹ̀rọ̀. Mo ní bàmí ẹ kú ọdún o, ẹ kú ìyèdún. Kábíyèsí ọba aládé Tóyìnbó Ògúnládé aládé Lúsì Déjì tilẹ̀ Àkúrẹ́ ní àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Ìyálájé Ọmọ́tọ́ṣọ́ Afọláṣadé láti ìlú Canada ní kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ o, kẹ́ ẹ fẹ̀yìntì jẹun ọmọ lọ́lá Elédùà.